ni ase mo ti le ma fojojumo dupe lowo mi mo gbogbo tin ba se fe yan ataburo mi ara mi mo se fun eledumare loba to ro pe o da mo ti gba ko mi a si wu mi ko yaju si mi lowura ola mo lara pataki kan ta fe jo so se ko si la buru iya mi ara lagbede o ya je be to ba ma to wo yi ola ma yoju si iya mi Ajoke. Kile se yo, Ajoke o.